makata juwa o. Irewa makata juwa o. Irewa okata juwa o. Irewa okata juwa o. Irewa makata juwa o. Irewa okata juwa o. Irewa okata juwa o. Irewa makata juwa o. Karufe o kariba wero de o oriwani o ibaka wore kariba wero de oriwani o orowa woti wa kariba wero de oriwani o ikamu wore kariba wero de o oriwani o abiri woti wa kariba wero de o oriwani o iboje wore kariba wero de oriwani o agba olodo kariba. Bagana, aqui é o...
Àti agbègbè rẹ̀ a mú ọpẹ́ wa wá lórí gbogbo àwọn ọmọ ọ̀kà nílé àti lẹ́yìn odi tìtorí pé ẹ ò jẹ́ ká gbúrò òkèrè sọkún ẹ ò jẹ́ ká gbúrò ìbànújẹ́ mọ́tò onímọ̀rìwò ò jẹ́ kó wọ ìlú ọ̀kà bàbá ìyọ́lógo ní orúkọ Jésù olúwàgbà ọpẹ́ wa a dúpẹ́ lórí ọmọ rẹ sinetọ Ajayi Boniface a dúpẹ́ fún ìjáde àti ìwọlé wọn wọ́n jáde láyọ̀ àti àlàáfíà wọ́n sì ń wọlé pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún rẹ ní orúkọ Jésù Ọlọ́run gba ọpẹ́ wa a dúpẹ́ lọ́wọ́ rẹ wípé àwọn àgbẹ̀ wa ń lọ oko ó jẹ́ kí igi dápa wọn wọ́n rin ìrìn àjò ó jẹ́ kí ọkọ̀ wọn dànù wọ́n ń kórè oko wálé ọlọ́run gba ọpẹ́ wa bàbá wa àti ọlọ́run wa a jẹ́wọ́ níwájú rẹ tìrúpẹ́ ẹlẹ́ṣẹ̀ ni wá a tún bá gbogbo ẹ̀ṣẹ́ wa lọ́rọ̀ lérò àti ní ìṣe ní orúkọ Jésù ọlọ́run ẹ dáríjì wá ẹgbà ẹsẹ̀ gbìyànjú ṣe ẹsẹ̀ gbìyànjú ìbànújẹ́ bá ti lọ àti náà ò ní jẹ́ ti fún yín ẹ máa rí bá ti ṣe ẹ máa rọ́nà gbé gbà ẹ máa rí jẹ ẹ máa rí mu ẹ máa rí lò ẹ máa rí ná nínú kòtò nínú gẹ̀rẹ́gẹ̀rẹ́ ayé ẹ̀ ní ṣubú dẹnu yín ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe yín ṣe bí òkú bá ń jẹ́ ti ọlọ́run ọmọ oyè ò ní kú lórúkọ Jésù Kristì àtẹ̀yìn àtàwọn olórí àbọ̀ ọlọ́run ó wà lórí yín.
bẹ́ẹ̀ ni ó rí. Ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ ọ̀run tẹ̀lé kò yí padà mọ́. Jésù Olúwa wa. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ ká jókòó. Lábẹ́ àṣẹ kábíyèsí, mo fẹ́ fi tó wa létí. Ọba ba lórí ohun gbogbo. Nínú Bíbélì, àmì ò gbọ́dọ̀ ṣòfò. Ìtorí èyí mo fẹ́ràn owó wa. Iṣu tó dára, ọ̀gẹ̀dẹ̀ tó kó dáadáa, àwọn èso eré ilẹ̀ wa, ẹ máa kó wa sáàfin. Tẹ́ ẹ bá ń ṣe èyí kábíyèsí ó máa súre fún yín. Mo sì gbàdúrà wípé àdúrà yóò gbà o. Èmi ò gbọ́dọ̀ pa kábíyèsí, nítorí pé kábíyèsí ò lóko wọn ò lódò. Àwa ọmọ kábíyèsí, àwa lóko bàbá, àwa lọ́jà bàbá. Irúgbìn tó dára lóko, àwọn ohun dáadáa, ẹja máa fi ṣe kábíyèsí lóore. Lórúkọ Jésù, àdúrà wa gbà nílùú ọ̀ka o. Ajara fún wa o. Mo sì fẹ́ rọ̀ wá lọ́dọọdún tá a máa ń ṣe ọdún ìjẹsù tàbí ọ̀kadé. A ò kì í fi sí prógrámù wa wípé ètò ìdúpẹ́. Ó sì yẹ ká máa mú ọ̀rọ̀ pẹ́ wa wá síwájú Ọlọ́run. Ní ti ọdún ní àbẹ̀rẹ̀ á ṣe ìdúpẹ́ tí kábíyèsí bá ti fàṣẹ sí. High chief, òun la pèsè òkè bí fún ẹjọ́ ẹ má bínú. Àga tó wà tààtò sí abẹ́ kánópì funfun náà, ó gbà wá. Ẹ má bínú ẹjọ́ ẹ jẹ́ ká fi ilé sọ́kàn. Please. Àdúrà, òun ní ìfinijòyè. Ìfinijòyè ni a máa kọ́kọ́ ṣe. Lára àwọn. Members of the police force, please. Àfẹ́ kẹ́nikẹ́ni ó ṣeré wọnú bí èyí. Ẹjọ́ ẹ bá wa dá wọn dúró láti ọ̀nà ọbẹ̀. Ẹjọ́ ẹ dúró síbẹ̀ yẹn. Gbogbo àwa tí a tẹ̀ tẹ̀lé wọn, ẹjọ́ a ti pèsè àga tọ́ǹgì ẹ̀ má jẹ́ ká ẹ̀bà láti yín. We are made arrangement for other guests at the other canopy there, white canopy. Ẹ̀rẹ̀ tó wọlé. Ọ̀rẹ́kù Babatunde ìyàwó kan. Ní báyìí ìfinijòyè ni ó kọ̀ báyìí. Ìyáàfin Tonia Ṣóyẹ́yẹ Ṣóyẹ́yẹ sorry, wọ́n ní Ṣóyẹ́yẹ ni o. Wọ́n ti wà ń bí. This audacious Amazon of inestimable value, Mrs. Ifeoma Anthonia Ṣóyẹ́yẹ. Distinguished ladies and gentlemen, the Amazon Ifeoma Anthonia Ṣóyẹ́yẹ standing before us on this auspicious day is a paragon of beauty, an inspiration whose nobility and penchant for excellence at all levels is not only exceptional but highly commendable. This distinguished personality of note is not only making tremendous impact in the industry she represents, but has brought to mortal consciousness the singular fact that living a selfless and such life is not a barrack, but a veracity and truism that must, as a matter of necessity, be part of all and sundry. On a day such as this, where the drums are being rolled in her honor for the special conferment of the prestigious chieftaincy title in Oka Apogo, it is only natural to elucidate the uniqueness and doggedness of this colossus, who has undoubtedly brought to bear impressive tenacity and persistence in the discharge of her duties and humanitarian services over the years. She has no doubt displayed an uncommon dexterity in her quest and unflinching commitment
to development strides in human society, particularly in her noble and brilliant contributions as the Director General of Abuja Chamber of Commerce and Industry, a toga she wears till date. Anthonia is a corporate journalist with over 30 years of cross-functional leadership skills in the fast-moving consumer goods sector, broadcasting, banking and construction, as well as chemical and allied products. Born in Ibadan, Oyo State, the then young and brilliant Anthonia started her primary education at Abatinon School, University of Ibadan. She went further to attend secondary school in Jebode and A-levels at St. Anne's School, Molete, Ibadan. She is an alumnus of the University of Ibadan with Bachelor of Science degree in Political Science, as well as University of Lagos, where she successfully bagged Masters of Business Administration in Marketing. Her professional career has been both outstanding and beyond belief in the scope of her activities, versatility and resourcefulness. Mrs. Shoye is a well-respected people manager, a team builder with strong passion for team development as a major anchor to sustainable business growth. She is a strategic initiative developer with a critical mind that is applied to leveraging uncommon markets and business insights in the development of business management models directed at driving businesses for sustainable, profitable growth. Upon assumption of duty as Director General of Africa's leading Chamber of Commerce and Industry, our delectable of professionalism did not only transform the sector of our economy massively to the administration of the international community, but profoundly domesticated our unparalleled wealth of experience and expertise, thereby culminating into the desired output that has tremendously benefited our great nation. This human dynamo and upright personality has also led business turnaround initiatives in the past 30 years and counting in a paint manufacturing company and a world-class FMCG company, amongst others. All the companies are publicly quoted in the Nigerian Stock Exchange. Her vision, interestingly, is to develop deploy learning as a tool for engaging individuals, teams, and businesses in some never-ending improvement programs for fulfilling their potentials whilst achieving set goals in a highly growth-promoting and conducive environment. Anthonia Shoyele has attended several professional trainings and courses locally and internationally. She is consistent and highly principled, diligent and unique, reliable and responsible, loving and considerate, a symbol of unity and propriety, a persister and an achiever. Above all, she is a meticulous planner. Hence the ultimate need by the Oka Oba in Council to honor and celebrate her quintessential and prototypical qualities with this honorary chieftaincy title of Yeye Lobinrin of Oka Akogo. By your conduct and fine performance, ma'am, you have not only carved a niche and a force for yourself as a darling wife, caring mother, and an astute administrator, but you are indeed a pride to the women folk and humanity as a whole. Your Royal Majesty, ladies and gentlemen, I hereby finally present to you the face of commerce and industry in Nigeria, a seasoned administrator, a God-fearing housewife, a mother par excellence, a woman of substance, a dexterous manager, an alumnus of the Lagos Business School of Management Development Program, a fellow of the Institute of Chartered Marketing, UK and Chartered Institute of Certified Sales Personnel. I present to you one of the outstanding and most distinguished women in the continent of Africa, Mrs. Ifeoma Anthonia Shoyele, for the prestigious conferment of Yeye Lobinrin of Oka Akogo by the prescribed authority of Oka Land, His Royal Majesty, Oka Dr. Yusuf Adeleye the Olubaka of Oka Land. Congratulations, madam. Fún ìyàwó alátẹ̀wọ̀, àtẹ̀wọ̀ yóò tó láti ọ̀yà àgbà àtẹ̀wọ̀ yé, ó tó jọ.
credentials. Your boss credentials. Intimidating credentials. Father, your credentials intimidating. And I want to congratulate you, man. I do bear for you, Gray. Didn't go on so good, no one may pull you. Money, she is a caring housewife. Ilẹ̀ kẹ ó yẹ ìrìnlẹ́bìnrin ọkọ̀ kẹlá ní ẹ̀ lọ́la bá ń fún ní ọ̀rọ̀. Thank you.
Opportunity
educated and intellectuals in royalty. By his conduct and activities, Olubakuta has written in gold the glorious history of his subjects and domain. Your Royal Majesty, sir, I must say you remain a dignified personality and a pride to royalty. Kabiyesi, Kade Felori, Kibata Benese, Kerala. I celebrate your Royal Majesty and the entire royal family in Okaland. I strongly believe that a day like this, adorned with so much celebration and fun, will further unify the great sons and daughters of Okakoko, as well as you said, as an opportunity for visitors to experience firsthand the rich cultural heritage of our people. My experience today will not only be one of my finest moments, but it will surely remain a good sound for me to sing, and indeed a good story to tell about the greatness and unique identity of the people of Okakoko. Your Royal Majesty, chiefs and the good people of Okakoko, thank you once more for this honor, and as one of your own, I promise to contribute and make my impact felt in the developmental history of Okaland. Once again, I thank you all for your rapt attention. Happy Okade celebration, and God bless us all. Àbí àwọn ashes wa, àwọn rural ashes, ẹkú oríire òní sá o, ẹkú afi o, ẹṣin gan ni. Ní báyìí, the person who is standing for him is Alàgbà Túndé Ọládípọ̀. Ẹfún ẹ ní àtẹ́wọ́ tó rinlẹ̀, ẹfún ẹ ní àtẹ́wọ́ yóò tó. Ẹ̀tọ́ jẹ́ alága àwọn náà ni Ọ̀túnba Adéṣẹ́gun Bọ́lájí Àlúwọlé. Òun náà làwọn wá ṣojú sún ẹ káàbọ̀ sá. Ṣọ́kọ̀ òjẹ́po náà ló máa wá pẹ̀lú yẹn lọ́gbẹ̀ ẹni pàdé ìbànújẹ́. Aké ẹnjìnìà olóyè náà ni wọ́n Chris Àgbẹ̀dẹ. He's a good mascot for Kalan. A mascot is somebody who bring good tidings to the town. Oye ni lẹ́mi, kò sí lómi ọkà fún mi. Bí mo ṣàgbọ́ lọ títí, èmi yóò padà sílé. Ọkà ni lómi ọkà nílé. Ọkà dámúdámú ọkà rúfẹ́. Lórí òkè àti pẹ̀tẹ́lẹ́. Ọkà mi lé lóko níbikíbi tábà wà. Ọkà ni ìlú wa. Ẹ̀jẹ̀ ká gbogbo wa parapọ̀ láti tún ìlú ọkà yìí ṣe. Ní kíkó ní iye ọkà láò padà sí. Ọkà ni ìlú wa ọkà nílé. Only one day, I'm out of the room. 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 Only one day, I'm out of the room.
afogu omo ni o wa nbe o lo wa afogu awon ni rubowo okade football tournament I think it's here don't go sir
that every wonderful thing, God will do wonderful thing in your life in Jesus' name. I believe of that day is a day where we unify all the sons and daughters of this kingdom. Like the Christians, they celebrate Christmas. Like the Muslims, they celebrate their invention. But of that day is special because it embraces both the Christians, both the Muslims, and the other worshippers. And I pray that the love and unity among the sons and daughters of this kingdom will remain good in the mighty name of Jesus. The chairman of the occasion whom I'm representing, Otumba Aluole, he has sent his greetings, and on his behalf, is donating 1 million naira to this event. I want to thank every sons and daughters of this kingdom, and I pray that you celebrate more of this in the mighty name of Jesus. When I was coming from Abuja yesterday, someone offered me yam, and I told them there's no way I can eat yam until after this event, because this event symbolizes a unification of the farmers celebrating the harvest of the year. And I pray that next year will be a great one too, in the name of Jesus. Amen. I want to thank our Royal Majesty and the distinguished ladies and gentlemen for this honor. And I pray that this occasion will be wonderful in Jesus' name. Thank you and God bless you. Babawa, Professor Adiakor office. Wọ́n ní àwọn fi mílíọ̀nù kan mọ́lá fi sílẹ̀. 1 million naira. Mi ò rí àtẹ̀wọ́ ẹ̀kọ́ kátà sọ bí ni. Mílíọ̀nù kan náírà. Alága ṣó ẹ kú ìdíje. Ọlọ́run ló lọ yàwá pẹ̀lú yín. Members of Yorùbá Forum, Kwara, Kogi, Lagos, under the leadership of Sunday Akinyemi Owambi. Yorùbá Kọ̀yà Àbẹ̀tẹ̀. Ẹ̀wọ́n náà kú lé ọ̀nà fún ọjọ́ ìní o. Ẹ̀mí ayé wá yẹwá bẹ̀rẹ̀ ọjọ́ ìní o. Àmì ní lóde o. Ìlú olóyè, ìlú àwọn ènìyàn pàtàkì pàtàkì, ìlú ọ̀gá gbogbo fún ayẹyẹ ọdún tó ẹ̀jẹ̀ṣu 2018 à ń pè ní ọ̀kadì. A ṣe ṣẹlẹ̀ ní o, mo rọ gbogbo wa, èmi gẹ́gẹ́ bí olú ìgbàlódé, mo rí pé kí a fọwọ́ balẹ̀ fún ètò tí èmi nítorí pé kí ni ìlú àlàáfíà. Òun nìlú yìí. Àwọn retí àwọn àlejò wa tó sì ń bọ̀ lẹ́yìn. Ọ̀gá gómìnà wa wọ́n wà nílò ìbò ṣùgbọ́n wọ́n rán SSG wọ́n wà lọ́nà. Wọ́n ti bá wa sọ̀rọ̀. Mo kí gbogbo àwọn olóyè lóṣèlú pàtàkì. Bẹ̀rẹ̀ láti orí ọ̀dọ̀ bàbá wa. Ẹni ọlọ́ni ìyẹn lẹ́yẹ. Bàbá wa tó fún lẹ́yẹ ṣu. Senator Professor Ajayi Barafis. Ọkọ mi o, àtúnṣe mi o, ìlú yìí onídàrú o. Gbogbo àwọn náà tó jẹ́ pé à ń tẹ̀lé ní òṣèlú ẹ̀mí kó wá sí lọ. Àdúgbòlọ́wọ́ yìí o. A kí bàbá wa tí ọlọ́run fi tí wọ́n ní tí wọ́n bá kọ́ fi orúkọ ojú tí ọ̀gẹ̀dẹ̀ bá kọ́ fọwọ́ rẹ̀ lọ́pọ̀. Gbogbo kábíyèsí nípa ló lè sọ àyè tí Adéfara ti wà nínú ọkà kìí ṣe ni kò pẹ́ lórí láti ròyìn Adéfara ti. Ṣùgbọ́n kábíyèsí ọkọ̀ wa ìlànà kúkú nìkan àwọn ni a máa fún láyè láti sọ. Àwọn wa introduce bàbá wa Ọ̀túnba Adébẹ̀rẹ̀gà Adéyẹmí.
kila mwana wa chi mukipa barua mukicha marua ndio afanye na mimi mukikia bro ni baadhi atijawe mukila rumi nao Ji bobe ki kabezi soro cassette ni bo mo se soro cassette ta e no bi bi o ni ka ko dara si mo ni so fun doctor Felix Ali pe dese kese ni ko pe se ko mo ju record ye locally and abroad This is Monday that I've given to you as a assurance of a vocal line. So I would like to see. Let God know, I'm going to be down to you. Welcome. Can you see? Yes. What do you want to do? What do you want to do? You want to do what you want to do? You want to do what you want to do? You want to do what you want to do? Nous là le premier qui va aller lui on le fou assez à la piche Bon dit mon beau va voir au nom cadeau chez au cadeau du bon bon nous le lui à toi alors This should be the best palace in all those things. You are glad to know Malope, the best palace in Yoruba land. I'm not from him. See, I think. Today, I want to That's okay. That's doable. But my wife, nobody wants to do something today. Look at that. Oh, did that. Lost it. I don't know what I'm doing. I have a So that, you know, I don't know what. But you know, I don't know Ẹlò pé bó yára tó bá ní mú ṣe sọ ìgbẹ́ ẹgbẹ́ tó ní owó sílẹ̀. Ẹ bá fún wa gbà á. Aṣọ bọ̀. Òun ta bá ṣe tọ̀ ń yẹ fúnkù tó ń bọ̀ tó ń gbé sílẹ̀ bá tí tó bá ká ẹ síbẹ̀síbẹ̀. Ẹ ti sọ pé bó bá ṣe jẹ́ bí òfin ìfọkàn sílẹ̀. Ẹ kábíyèsí ẹ kó rere. Mo bá yẹ sẹ̀lẹ̀gbé mo bá yẹ náà sẹ̀lẹ̀gbé. Ẹ mo fi wá mílíọ̀n sílẹ̀ o. Mo fún wa ní 2 million lọ́dún tó
wa mo mo pe peju ye ojo Wednesday ma fi dese to wo ko yin ka be si owo e ma de owo yoyo mo wa fi yen se apere fun owo to ba fe fun odun olodun yi owo are ma ba ba fi gba o a gba owo yen le ti ko ba le si le a le so pe na ro se to nbo olodo wa lara donation ba ba wa to o fe owo la duro si abe yi ọmọ rẹ̀ ní bàbá wa lè ṣe ọ̀nà ọ̀gá tó ṣe é rìn tí wọ́n ti tún ṣe dẹ́gbọ́n ti fi àkókò ọdún tó kọjá àwọn olùlọ ṣiṣẹ́ àti ìdókòwò ṣe àgbo ní ọ̀ṣọ́. Àwọn olùlọ wọn á rìn máa wà nípa rẹ̀ wọn á mú bẹ́ẹ̀ tì mo gbogbo wòlí lọ. Wọ́n ní bàbá wa akẹ́rẹ́ ẹ̀fẹ́ òkè wọn dọ̀gbẹ́ jùgbẹ́ra náà ni. Mo wá kí gbogbo àwọn tí a fi lè pè tán àbí lọ́jọ́ tù ní. Mo kí gbogbo àwọn ọmọ ọ̀gà. Gbogbo àwọn ọmọ ọ̀gà tó wà ní mo kí yín o. Ẹ kú ọdún o. Àṣe yìí ṣàmọ́dún o. Ẹ ṣe gan. Tó bá láwọn tí mi ò tí ì mẹ́nu bà ẹ má bínú. Gbogbo wa la ṣe pàtàkì níbí lọ́jọ́ tù ní. Mo wá padà sí ọ̀dọ̀ bàbá mi. Tí bá ti sọ wípé kí ló mú mi ta kébékébé sẹ́lẹ̀ tó bá rọ̀ mi. Di aṣíwájú ọ̀fà gbogbo land. Tí o mọ́ ṣe sọ Yorùbá yẹn bí láti pè wọ́n ní àkọ́já èèyàn. Títí bá ṣe sọ rẹ̀ mo bá wọn ṣiṣẹ́ fún bí ọdún mẹ́ta àti oṣù mélòó kan. Kí Ọlọ́run tó yò wọ́n láti gbé mi sí ipò tí mo wà yìí. Ṣùgbọ́n títí bá ṣe sọ̀rọ̀ yìí. Mi ò tí ì lè sọ pé irú èèyàn báyìí ni wọ́n jẹ́. Mo bá ń ṣá àti wò wọ́n láti mi ò ní àṣírí ìgbà yẹn. Ṣùgbọ́n kí ní ọ̀rẹ́ ló mọ̀. Kò sí nǹkan tí wọ́n dáwọ́lé tó wọ́n ṣe láṣeyọrí. Ìgbà àkọ́kọ́ tí a máa ní sẹ́nẹ́tọ̀ tó máa ṣe ẹ̀ẹ́dọ́jì ní senatorial district wà nílé ìgò ìtí ìṣẹ̀lẹ̀ rí. Mo dẹ̀ ti mọ̀ wípé ẹlẹ́ẹ̀kẹta yìí. Mo wá kí wọn tọ̀wọ̀tọ̀wọ̀ tìdọ̀bálẹ̀. Mo wọ́n kó ọdún tì ní a máa rí wọn bá. Mi ò dẹ̀ lè gbàgbé by extension àwọn agbègbè àwọn ọmọ ọ̀kà. Nítorí pé ìgbà tí wọ́n gbé mi lẹ̀ tí ẹ bá rí sọ pé ẹ ò gbà mí kò sí ọ̀dọ́ máa ṣe sí. Tó mo kí gbogbo àwọn ọmọ ọ̀gá pátápátá tó wà mí lọ́jọ́ tèmi. Inú mi náà wá dùn wípé títí bá ṣe ń sọ̀rọ̀ yìí mi ò tí ì dojú ti bàbá wa the distinguished senator. For the first time in the history of this constituency, a lè nawọ́ pé red member ó ṣe léyìí ó ṣe léyìí ó ṣe léyìí. Tọ́ba ní kí n máa kà àwọn projects tí mo ti ṣe apá wọn lábùkù. Ṣùgbọ́n iṣẹ́ tí a ti kọ́ lọ́dọ̀ ẹdúbábá professor ṣiṣẹ́ ó yẹ kí mọ̀ wípé ìgbọ́n ló máa ti ní àì jáde gbòṣe kan kékeré tó a dúpẹ́ lọ́wọ́ ọlọ́run. Ṣéẹ́mà local government sọ́lẹ̀ kan wípé ìgbà tí bàbá ń tó observe protocol pé àwọn máa fáìlì wọn. Ṣùgbọ́n mo lè jòkó yẹn náà ti ń sọ ní ara mi pé mi kàn máa fáìlì local government ṣéẹ́mà. Nítorí pé tó bá ti recognize àwọn tó wà ní high table tó bá ti recognize bàbá wa senator bí mo ṣe kéré tó yìí member house of rep ni mí èmi ló yẹ kó kọ kó tó kan commissioner. Nítorí pé commissioner 100 ò ti tó federal lọ́wọ́ ẹ̀ka ilé ọkọ̀ so èmi tó máa fáìlì chairman
sí ni baba ti pe 1 million sile ṣugbọn baba wa ge mo se so elekeji second time wa lo ni senate o le duje chairman committee la meji committee to tobi ju ni Nigeria science and tech awon ni chairman there emi ni mo wa nbi bẹ́ẹ̀ ní ọ̀bá jẹ́ iṣẹ́ àmàlẹ́ ni ṣùgbọ́n àwọn olókè ń kúrò níbi tí wọ́n tò sí lọ́dọ̀ spíkà ń gbà yẹn tó ní bẹ́ẹ̀ bíi bá ti fẹ́ ká lọ lélẹ̀ yìí lọ́dọ̀ ọ̀gá bí àdúrà àwọn olókè ń lọ́bẹ̀ ìgbà tí ó jẹ́ lọ́bẹ̀ ìdí bí bá ti fẹ́ ká lọ kò jẹ́ ìyẹ́ ìdí tó fi fún mi ní iṣẹ́ àmà kọmitì nìyẹn nítorí pé mi ò dúró pẹ̀lú spíkà tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ṣùgbọ́n tí wọ́n lọ́wọ́ fún mi tí ọlọ́run wà lọ́wọ́ dé mo ti sọpọ́ọ̀tì kábíyèsí lẹ́kọ̀ọ́ ní ti cd yẹn pẹ̀lú 50,000 mà á sọpọ́ọ̀tì bàbá mi with the sum of 200,000 thank you ẹ ṣe wà pọ̀jù rẹ̀ máa ń lè ṣe ọ̀fun gbèsè tí èèyàn bá ní àbúrò ó yẹ kó lè pàṣẹ fún bó tẹ wà ní house of rent owó yẹn wò ó á lè ṣe sọdá 250 ó yà sọ bẹ́ẹ̀. Please, I want to use this opportunity to say that
the kind of captain you have is an excellent, excellent man. Somebody who is absolutely very responsible. And I will tell you the reason why. When we were created, we have our temporary office somewhere over there. And then our permanent site is going to be located in Ikomu. Ikomu Kabiki, how are you? Because they gave 1 feet of land over there. There was a time we wanted to go to the bush because of the terrain of the place. We could not get 4x4 to take us down there. Don't believe it. The captain is here. Gave us the official vehicle to drive national play. This another applause that was brought to life by the former or we say the premier, general of National Spirit and Development Agency, who is now the senator representing the Condomor Central District, and coming up Professor Ajayi Kofi Owole. This is where we have no problem. The only problem we have is only about sustainability. Because when they come into when they want to install, when they want to establish it, we have to have some time to nurture it. Please, the only problem we have is sustainability. How can we get that? Continuity is the answer for it. Please, the people of Atoko, you have to go ahead and make sure that this technology does not elude you. You have to embrace it and make sure that it is continuous. Thank you very much. Commissioners,
particular, Honorable Adeko Adekolati, Honorable Commissioner for Agric. I don't want to offend anybody, all of our recognized in here. Honorable Tonduri, Chairman Council of Akuku Southwest, Honorable Kishaka, Obaku of Okalan, Honorable Kenga Mandi, Honorable Abita, Right Honorable Abita, former speaker from those who have assembled, who are here. I'm happy to have you. Before you arrive, the actual of Akuku was asking me, what is happening? Because of your absence. And I know that we have so many participants today. And I know you surely be here. You are welcome. Dr. Chiefs, our friends. Engineer Chris and his wife. Friends, Dr. Robinson. Let me start on the existing protocol. I glorify the Almighty God for His mercies, kindness, faithfulness, and protection over our lives since the last of our day celebration in 2017. I thank Him for His daily mercies over all of our people and numerous guests who have made it to this event. I welcome in particular the Executive Governor of Ondo State, Arakun Oluwarotimi Odunwayo Akindule, ably represented by the Secretary of Government. We appreciate your love for all by sending a high-ranking official of the administration to represent you here. God will continue to honor you and support your administration. I also welcome all our guests to this great event. Thank you, Ipon, for your interest and love for us. And finally, I welcome all sons and daughters of Okapuku at home and in diaspora to this event. The state of affairs at Oka. By this time of last year, there was total darkness everywhere so that we are lodging for electricity. We thank God that today we now have our electricity restored, though it is highly eclectic. We appreciate various sons of Akuku who made possible the restoration of electricity in Akuku land. Pastor T.D. Joshua, Senator and the Editor Office, Honorable Kishaba, so numerous to mention. And it will have a big personal contribution. The condition of our roads leading to Oka was terrible. Also by this time of last year, the Waro Oka Hill was not passable and was indeed a death trap. We however told you here last year, the Governor of Arakuri, Oduwari Akeredolu, promised to fix the road. Today, it is no more news that the road has been fixed. It was even phased through to Ekima Militia. On behalf of the chiefs and the entire people of Akalan, I want to sincerely appreciate the governor for fulfilling his promise. So I'm going to say at this junction, that our major road at Oka is the Ayegola Iwara Oka road. This is the direct route to Oka. The Apunga Iwara Oka is only an alternative route. It is longer than when we enter Oka via Ayegola. Whereas the Ayegola Iwara Oka road is the shorter route to Oka, about a kilometer or so. We in Oka will share whatever the federal government of Ondo State can do to fix this short and direct access to Oka. This is all yet to do on our Akuku roads.
most young vehicles still don't find it easy to move on one of your car roads. Our call last year, several, that the local government should, as a matter of fact, work with all relevant agencies of federal government to fix Kaba issue I do an incredible road. But that is the road, actually road designed for the long vehicle. A fixture of this road will surely be a great relief to issue a meaning of Akumba Road. But I think also want to say a big thank you, sir, to our governor for a good number of schools that this administration has renovated. Innovation is also ongoing on some other tools. The effort has saved our children from having to study under trees and the classroom buildings. We appreciate you, sir, for all these good things that the administration has put in place in our community in this last 1 year. It is our prayer that the administration will continue to remember us in the sharing of the media of democracy in Ondo State. But I really want to use this occasion to sincerely thank Arakunrin and Akeredolu for the noble and patriotic manner he legitimized the effort of our farmers who had hitherto illegally been farming on government self-reforms in Ondo State. He has after recognizing the zeal of the farmers as hard-working indigenous of the state, every contributing to boosting food production under its administration, the only concern that soil farmer should be properly registered. We must also be immensely grateful to the distinguished senator, Professor Robert Adesbo of his co-wear, the assurance of a proper land for a promised meal and fulfilled. Only last year, he did promise building a pavilion on the Tanga African there. Behold, you can all see that the promise has been fulfilled in the ongoing construction of the entity of the Rubida. We pray that God will continue to use you to use him to do more for the development of our community. It is also noteworthy that he has innovated a good number of schools and embarked on other social welfare projects for the glory of God and the use of humanity in several communities in this celestial district. Sanitation and ecological concern. We wish to use this occasion to sensitize our people to beware of their sanitation and ecological background. It is regrettable that our people do not take monthly environmental exercise serious. Henceforth, every family here should mobilize the whole family to stay around to clean their surroundings. This takes place only once in a month. Health is wealth. Let us clear our gutters of debts and other garbages. We must stop the unhealthy habit of throwing filth and rubbish into gutter or waterways during rains with the mindset that running water in the gutter will carry away the rubbish. More often, such rubbish causes blockage on the waterways, and this can lead to flooding and possibly collapse of buildings. Dirty environments are breeding spots for dangerous viruses, which are responsible for deadly diseases like diarrhea, dysentery, Lassa fever, malaria, cholera, among others. Some of our township's roads are badly damaged by erosion, especially during rainy season, such as between June and October this year. We should organize